bó ṣe ká kó nú ẹ̀. ajé wa bá ìlú Ọ̀yọ́ wa bá wa sọ ìgbà tí bàbá wa tí bàbá yìí wọ́n bẹ ní orí àpèrè àpẹ̀yìndà wọn náà ní tí wọ́n fi sílẹ̀ kọ̀ wá parun ìlú Ọ̀yọ́ kò kú ajé àní ọlọ́wọ́ àní ọlọ́run. Òyìnbó ọdọọdún ní ìta mú wá fún ìwà ajé ní ìkádùn àwọn ọgbà Ọ̀yọ́ mọ́ ìlú tó wà lọ́tọ̀kùnrin lóbìnrin kárí tajéré ṣe ayé ọmọ bí wẹ́rẹ́. Mẹ́ta ké òkè mẹ́ta wọ́n ìjà. Orí àdúgbò ada faransa tí ó mú gbọ́ ọtí kan àmúlówó àrùn ló mú gbọ́ ọtí kan àmúlówó ọtí ọ̀rọ̀ ìgbà lára yìí.